نعم الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وسلم أما بعد السلام عليكم ورحمة الله وبركاته أدعوكم فون الله أبانو أبا يقول لو أن دعوكم فون أبا موشينا نبغى توصية تفون أنيرو wipe gbogbo ohun ta ba se n ma bi wa nigba ti o se ni ti o bere lowo ohun to ada ope fun e o idi ope wa ni pe o gbe bo se n se de lekan si amo ohun to fe mu mi so gbolohun kan lori oro yi tun to ma lo ohun ni pe isele yi o tun lo je adugbo bi lekanle pelu ti ustaz wa Abdulsalam aforoku se ku bi agba donc o ti fe je kawon eyan ma ro pe abi pe bala se man se ni o ti je ka mo wi pe ile aye yi oke ati saleni koni ma dun lo titi ijo ko dun ijo ko kan ni ngba ti dun a pariwo to ba kan na afi ka se soru ka lo ma fi na mo ju eni kokan wa ikan lára àwọn ìyàwó àwọn ọmọ wa ní àná o lọ sí ọsítù wípé kóhun ó lọ sọ kalẹ̀ ẹrù tí aláwo bí sí òun níkùn ó fẹ́ lọ bímọ àmọ́ nínú fẹ́bẹ́ aláwo àtòun àtọmọ kò sí kàntarí mú wálé kí láá ṣe ṣé ilẹ̀ ò wá ṣú ilẹ̀ ṣú ilẹ̀ dẹ̀ mọ́ gbogbo nǹkan lọ bó ṣe yẹ kó máa lọ àmọ́ irun tó wà ń bẹ̀ ni pé kí aláwo kó bá wa rọ ìyá ọmọ ìyá àti bàbá ẹ̀ lójú àtọkọ ẹ̀ náà nítorí kò rọrùn aláwo má fi iná ọmọ jó wa àmọ́ tá a bá ṣe sòrò ọba náà ó ti pèsè ẹ̀sán kò ń ṣalábòsí ó pèsè ẹ̀sán tó tóbi kalẹ̀ fún gbogbo ẹni tó bá ṣe sùúrù nígbà tó ń bá dé ó dẹ̀ dé nìyẹn kò sí ohun tá a ṣe sí àwa ń bẹ̀ẹ́ à ń fi ọlá ẹ̀ bẹ́ẹ̀ tí tóbi ẹ̀ fi bẹ́ẹ̀ kó bá wọ da irú ẹ̀ dúró kó bá wa dárú ẹ̀ dúró èyí tá à ń tọrọ ni wípé tí a bá ń fẹsẹ̀ ọ̀tún kúnlẹ̀ káwọn fi tòsí dìde abẹ́nu kò sí ohun tá a ṣe lápapọ̀ náà a continue nípa ọ̀rọ̀ masturbation mi máa fọwọ́ ro ojú ara wa lóbìnrin àbí nǹkan ọmọkùnrin wa lọkùnrin àbí bẹ́ẹ̀ kọ́ yíyọ nǹkan míì tó ju ọwọ́ lọ yíyọ ti ara wa báyà ní obìnrin ni àbí ní ọkùnrin ìṣesí tí ò dání. Àkọ́kọ́ èèmọ̀ ló jẹ́ fún mi nígbà tí mo rí àwọn ìbéèrè tí ń wọlé nípa ọ̀rọ̀ yìí mo á wò pé ṣé ìdajì àbí fẹ́ jù ìdajì àwa tá à ń gbọ́mọ̀ràn òjò lọ là ń ṣe kínní yìí ni àbí báwo ni. Àmọ́ èyí tó pa mí lẹ́kún nínú àwọn ìbéèrè yẹn pọ̀ o mo ronú lánàá torí mo ti máa ń ṣèmọ̀ràn òjò yẹn lẹ́ni mo á ronú lánàá bó mo ti fẹ́ bẹ̀rẹ̀ mi ò mọ́ títí mo dẹ̀ sùn lọ. Nígbà tí mo ń wo àwọn ìbéèrè yẹn mo á rí ìbéèrè èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọn ò mọra wọn rí tán wà nílùú ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sọ fún mi pé tí ìjìyà bá wà ń bẹ̀ látọ̀dọ̀ àlá
taba si wo swatu mominu a ri pe ijiya wa nbe Allah o ni e gbodo je igbadun e gbodo wa igbadun kankan asi ko je latowo yawo yin to je lega yawo yin bon ti yawo yin ba fowo pa nkan mo kunrin toko yin ba fowo pa nkan mo birin halal amọ eyin funra yin ewo ni fun yin agaga itun lo wa nise ti amọ awon obirin mejeji yin ni lu ototo ti won o ti e mo ra won rara won so fun mi pe ti ijiya ba wa nbe oko tawon ni o je oko yin ni o jiya ba o ani abayowo awon aisan ati awon ise titi kini yan yo ko bayan awon ipalara ti o ko ba lara funra e ti mo ka tawon na si ti ri pe kini ti nsele eyi ti o ti sele sawon ni pe opolo tawon o ti daru ori awon o ti fo otan amo gbogbo yoku o ti ba won lalejo already amọ yato si yen ijiya be nke to ba ti dalkiama alawo je yan ya na ko awon ni ojiye e si kin wo ikan na ko won ni ya wo merun koda ko le danyanju eyo kan tan o de fe merin bo wa fin se gbajumo ni o bo wa fin mi mo emi ro pe n to lagbara lo nko ya ojo ni se agbara ka kan mo fun obirin ni jari atebi atobe ni no agbara yen ko ji ola pa won eleyi na won tun somo lu abidi e bi ofin yen won kan mo lo ko mo ale wale omo ale yen na ni o pada yi e lohun ti o lu e pa e mo bi a se be e je a se un ta ba lagbara ni ta ba lowo lowo ta mo bi ta fe na si e toju awon mekunu awon yen wa nu e bi yin ti ya nje awon obirin to mu sodo yi to nje ni ya yi won ni nkan ka won na fi lo establish ara won ko je kan lo fe ni ti o le mo se dede pelu won e je ka pa ni Allah o ibere po lori oro masturbation mo wa wo ke ah oro ya bi nkan mi eni to kan lo ti machine ba be ti yen kan si labele mi kan wo pe kin sare so gbolo nkan lori e lo ba fi o ti giran to bayi mi o te mo nbo lati fe bere nbo la fe pari e si bayi amọ won ti mo kan so na ni pe solution loku ta fe mo wa bayi solution kini solution ohun loku ta fe mo wa nitori in fact o toju so mi ta ba wo wi pe bawo la se fe de na kini akoko masturbation ise si kan ni to ba gbogbo wa wi ni adolescence ni kekere ngba ta dan kan mo ba ka mo bi ere ngbata ba wa ndagba abi ta je lesson abi awon philosophy mi esin o npo fa won kan awon philosophy kan na wa ti won ko parce islam ni mo mo lesson philosophy won kan na nko fun yan pe e ma se bayi ona o sin be fa be ta ba ti wa dagba ta gbara ati mari ba wa ka lo mari ti o ba sisi ka mo gba we bon business lai boya ninu eto ti o mo wa ni mu awon ona kekeke kan ta le gba stop wa ko to wa kan awa ti kini ti di arun si lara awon kan ti a le mo se ki o to kan yen amo ka jo n to le ti amba ipele akoko lati fi stop masturbation ohun ni keyan funra eyan o wo pe kini yo so mi da laisan ti n ba si ti da laisan taisan yen ba se ku pa mi n jiya gẹgẹ bi igba ti an mu obe to fi pare abi to gbe asi to damu ese yen ni won o ko fun mi o lori ofe ati para mi ona akoko ni ta ba ti di eleyi meru iro bo ma bade subhanaka allahumma bihamdika nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa atubu ilaik assalamu alaykum wa rahmatullahi wa barakatuh naam alhamdulillah